something. Báwo lẹ jẹ fẹ́ fi Bíbélì dẹ́rù bà Sanwó-Olú tí ò ní What do jalè? you want to say about the Bible? Báwo lẹ jẹ fẹ́ dẹ́rù bà Ọbaṣá tí ò ní ṣàgbèrè tí ò ní jalè? Why will you scare Obasa that he will not steal? But I beg you today, allow the Holy Spirit to take the preeminence. Obìnrin náà wá dé sílẹ̀ àmúrí bíi ti Esther tó ń dá rẹ́rìn-ín. Even the ladies are Tí Esther bá ti rìn lọ títí àdè dá rẹ́rìn-ín. the best time begin to walk, you begin to laugh. Òun làwọn ṣẹlẹ̀ ń rán fìlà ẹ̀ ń sìn. This week wọ́n invite mi kí wá wàásù ní one Pentecostal church. And I'm invited to come and share the sermon with them at the Pentecostal church. Then we were rushing down to the place. That was on Thursday. I finished it already. So when we got to the place, we missed our way narrowly. We didn't miss our way. We missed our way because 3 people were there with me inside the car. And now, when we were going, we saw ẹni tó wa mọ́tò. I told the driver, we should go this way. we make it go. Hello. Wait. Then when I said, let us stop and find out from these people if we are right or not, but we are right. Then the man said, we are on the right way. But the man now said, we need to turn back. We need to turn back and connect from the other end. But the man now said, we did not look at my face. He said, sir, you don't need to go and turn. You are going to pass through our company. Then he now opened the gate. It's a block industry. Then he now opened the gate by himself. Then he now called his foreman. Come and enter this car and take this man to that church. Then I now asked the man, with the present Nigeria where they kidnap people, only no, sir. I am still calculating your face. So then later, the man accompanied, they are now at the back seat. I gave the man one of my books. So when we got to the church, the man ring his manager. He said, anything below yet, anything tó wà ní mọ́tò ẹ̀. Wòlíì tá máa wò mí yẹn tí máa ń lé yín kẹlẹ́ máa ti jẹ́ yẹn ni o. Ó ní ó wá ní ọ̀gá ń fẹ́ bá mi sọ̀rọ̀. Wọ́n láyé ọ̀gá ẹ̀ ti kọjá bẹ́ẹ̀ yẹn. Mo ti fún ní ìwé tí mo fẹ́ fún. Kò lè bá mi sọ̀rọ̀ mọ́. Mo ti dé ibi tí mo ti fẹ́ wàásù. Mo láti wọlé ń sìn. Wọlé bẹ́ẹ̀. Then when I got to the place, the deputy pastor, she rendered 14 choruses. I was counting because they want to impress me. Mi ò dẹ̀ lórí. So then later, I now called the man and said, you know what? We are still going to Shagamu.
Wọ́n ní a ṣe ń lọ sí Ṣàgámù. We are still going to Ìjẹ̀bú-Òde. A lè ṣe ń lọ sí Ìjẹ̀bú-Òde. Ṣé ìwàásù yìí máa ṣe é ṣe? Will this sermon be? Tó bá jórin lẹ fẹ́ kọ́ mi ò láì kọrin o. If you want us to continue this singing, I do not like music so much. So wọ́n ẹni up. And all of a sudden they rounded up. Then now we are inviting our pastor prophet to come to the podium. Wọ́n wá pè mí ní oríṣiríṣi orúkọ láti èdè wá sórí àga ìjọsìn. Then I now ask the pastor, Wọ́n á gbèrú lọ́wọ́ pásítọ̀ ilẹ̀. Pastor sir, Bàbá jọ̀ọ́ ò ní bínú. hope you are not. Mi ò rántí tọ́pìkì tá a fẹ́ wà. I did not even remember the topic I'm called or invited. Bóyá o lè sọ fún mi padà. Can you please remind me? Ó ní hour of mercy. He said it's wákàtí àánú. Ṣé òun la máa wà? Is that one we've been preaching about? Ó ní bẹ́ẹ̀ ni. He said yes. Orí ẹ ti bàjẹ́. I said your head is not correct. Wákàtí àánú. What do you mean by power of mercy? Ta ló gbà àánú náà dání? And who is holding the mercy? Ta ló fẹ́ kó wá? Who is bringing it? Ṣé ó jọ búrẹ́dì? Does it seem like a bread? Or Àánú jọ búrẹ́dì. does mercy seem like a loaf of bread? Hallelujah o. Hallelujah. Mo sọ fún wọn bẹ́ẹ̀ yín kọ́ kan. To them not you. Hallelujah ẹ̀yin ìjọ. Hallelujah. Ọ̀gá yín ò gbádùn. This your pastor is not feeling fine. Wákàtí àánú. Named by hour of mercy. I have mercy. Ṣé o ti rẹ́ni tó ṣe tó ti lọ wákàtí àánú rí torí kan mú wa? Have you seen anyone who went for? Kò sí nǹkan tó ń pè ní hour of mercy. There is nothing that is called wákàtí àánú. You don't know what is wrong with you. O mọ nǹkan tó ń ṣe é. Now as I am coming from home, Bí mo ṣe ń bọ̀ láti ilé, I ask for mercy from somebody because I have mercy with me. mo béèrè àánú lọ́dọ̀ ẹnìkan nítorí pé What I can do for him, I believe he can do it for me. náà ni ó lè ṣe fún mi. And that is mercy. Ìyẹn túmọ̀ sí àánú. It's what you sow Nǹkan tó that you will get. ìyẹn òun náà ló máa ká. Now, he made his manager to join me. Ó tiẹ̀ ṣe mí láàánú pẹ̀lú èyí tí ń ṣe ìkànnú àwọn. Then I gave him my book again. Náà tún fi èyí tí ń ṣe ìwé tí mo ṣẹ̀ṣẹ̀. Then he read my book. Ó sì kà á. He was happy. Inú rẹ̀ sì dùn. Then he gave me his manager Ó sì fún mi ní òṣè to take me to where I'm going. láti mú mi. Then I'm happy. That is mercy. Ìyẹn àánú. Ó ṣàánú fún mi. He showed mercy unto me. Mo tún ṣàánú fún padà. I also reciprocated his mercy. So wákàtí ẹ̀dá. Then where is the hour? Wá Adéyẹmọ wákàtí ẹ̀dá. Eyemo, where is the hour found in this? Màmá tiẹ̀ wá lẹ́ẹ̀kan mi ò mẹ́ tó ń fi sáyé akọrin láàárọ̀ yìí. I wouldn't have come. I don't know the person. Ó yẹ kí wọ́n mú jáde fún mi kí wọ́n ká fi cross ìlú. The choir, he should have been brought Lọ́dọ̀ up. ẹ̀ bẹ́ẹ̀ ni. Yeah, at your choir stand there. Ká mú irin Jésù tí ò ní kẹ̀kẹ́ kan fi fọ́ orí ẹ̀. That cross at the entrance and deal with the person. Ní Person was singing orin wo ló tiẹ̀ kọ́ náà orin àdáadáa wo ló kọ́. in one song. Onídúró mi ẹ̀ panu o. Singing on the Onídúró mi ẹ̀ kú kó òjijì o. singing that song. Ta ló fẹ́ dúró fún wèrè? Who wants to stand? Ta ló rán ìyá ẹ̀ lọlé ọkọ kó tó bí Who mi kú? sends your mother to? Ta ló fẹ́ dúró fún? Who is standing or guaranteeing for her? Ṣé bẹ́ẹ̀ náà ti pọ́bìnrin yẹn kó ti kú? But you remember that woman? The person that rendered that chorus Ẹni tí ó kọ orin yẹn. narrowly missed death with 5 minutes. Díẹ̀ ló fi ni a fi yọ nínú ikú láàrin ìṣẹ́jú márùn-ún. For the building that came down in Ikoyi, Nínú èyí tí í ṣe ilé tí ó wó pamọ́ ní Ìkòyí. ilé tó Ṣíbàjò kọ́ pamọ́ tó fẹ́ wá lò lẹ́yìn tó bá graduate tó bá ṣe vice president tán. That is the building that's a ship. Ilé four score. That is the house of Femi Fourscore.
Hallelujah. Hallelujah. Ọjọ́ yẹn ni ìyẹ̀pẹ̀ bá dúró fún. That is the day that dust will have come upon her. Àwọn blọọkì tó gbórí. Or you imagine those solid blocks. Tó bá jálé gbà yẹn, a mọ̀ pé kò sẹ́ni tó dúró fún. If it dropped on her, she will know that nobody is standing in for her. Hallelujah. Hallelujah. Then I now ask the church member over there. If you greeted 5 persons before you get to Alausa, then when you enter your office, within 1 hour, 5 people will open the door. Ọ̀gá ẹ káàárọ̀. Ọ̀gá ẹ káàárọ̀. Good morning, master. Ọ̀gá ẹ káàárọ̀. Good morning, master. Ọ̀gá ẹ káàárọ̀. Good morning, master. Márùn-ún ti pé. That's about 5 people. Torí oore ò kì í dọ̀la. Because even this goodness, Áńgẹ́lì ò ráyè kóore dọ̀la. the angel does not wait till tomorrow. Àpá tó wà lẹ́yìn mi tí n bá ṣe fún ẹ tó ń bá da àwùdáàní sí egbò yín ṣe rẹ yín ṣẹ̀ báyìí. Nígbà tá a máa join Redeem, mo sì ń ṣiṣẹ́ láláúsá, mo pẹ̀lú àwọn àgbààgbà tó máa ń rí Adébóyè. Ṣùgbọ́n nígbà tó ti ká wa mọ́lẹ̀ tó ti lé wa, bí mo wà láyé bí mi ò tiẹ̀ sí láyé Adébóyè ò mọ̀. Àwọn tó lówó lọ́wọ́ náà máa ń pè síta. Lẹ́yìn nígbà tí mo tún wá kúrò ńbẹ̀, mo wá lọ join àwọn abíára àti abíára dáradára. Lẹ́yìn tó bí wọn abíára, báwo ló ṣe fẹ́ bíyàn sára abíára? Nígbà tó mo tún wá dọ̀dọ̀ abíára ni wọ́n kọ́ chọ́ọ̀chì lọ́wọ́ kó lúkúlùkù pé báàgì sìmẹ́ǹtì márùn-ún wá. Is it your vision? Is it your vision? It's abíára vision. Ó tún lọ ta ọ̀kadà ẹ̀. Ó lọ gbọ́ báàgì sìmẹ́ǹtì márùn-ún wá. Hallelujah. Nígbà tó dọ̀sẹ̀ kẹta tó join abíára tó ti ta ọ̀kadà ẹ̀, ẹni tó ta ọ̀kadà ẹ̀ fún ló gba lókè odò. Ó fẹ́ fònà ọ̀kadà gbé àfihàwù. Ṣàbíára ló pa àbí àìlọ́pọlọ. Orúkọ yẹn ò bá ẹlẹ́rù náà tẹ́lẹ̀ abíára. Nígbà tó pe ẹnìkan tó dá chọ́ọ̀chì ilẹ̀ sínú evangelist Ṣàngó Jìmí, kí ni ìtumọ̀ Ṣàngó, kí ni Jìmí nú ẹ̀, kí ni Jìmí wá lára Ṣàngó? Ṣé ẹ rí alẹ́ ẹ̀gọ̀? Ṣé ẹ rí? Mi ò fẹ́ wàásù lẹ́ni máa kàn sọ díẹ̀, ṣé rí kan tẹ́mi sọ? Hallelujah. Hallelujah. Ẹni tí ó bá gọ̀ ń bí, somebody that is not a fool here, raise up your hand so I can ask you a question. Gbogbo yín lẹ fool. Dégi mú àbí dórí. Tèmi Korobá ló máa ń fúlù pẹ̀lú mi. When you look at Matthew 25, 1-8, Matthew 25, 18-24, then when you look at Psalm 23, verse 4 and 5, he said, he has anointed you in your mother's womb with oil. Then when you get to this world, tilling the land, you can get gold under where you are tilling. You can get oxide, anything where you are tilling. And that is the investment the Lord gave to your father, my father, everybody. In an equal way. Go and till the land. Kí lẹ bá dáadáa Hausa, kí lẹ ń wá kí lẹ ń wá lọ́dọ̀ Ayédatiwa l'Ákúrẹ́, kí lẹ fẹ́ bá sọ tí ò ní fi jalè. What do you want to tell him that will not result in? Báwo lẹ jẹ́ fẹ́ fi Bíbélì dẹ́rù bà Sanwó-Olú tí ò ní jalè? What do you want to say about the Bible? Báwo lẹ jẹ́ fẹ́ dẹ́rù bà Ọbaṣá tí ò ní jàgbé tí ò ní jalè? Why will you scare Obasa that he will not steal? But I beg you today, allow the Holy Spirit to take the preeminence. Because he said in Exodus 23, Exodus 23, verse 20, he said, I will send the angel to go ahead of you. Then the angel will tell you
Put your leg here, walk here, until you get to your destination. When you look at the book of 1 Samuel 1 to 10, 1 Samuel 2, 10 to 17, 1 Samuel 3, from verse 16, 17, 18, 1 Samuel 4, 1 to 10, 1 Samuel 5, verse 24, 25, 26, 27. Then when you go there again, in the book of 1 Samuel 12, 1 to 10, he said, sir, in 1 Samuel 7 and 8, he says, sir, the people came to me, they said they want king. Saul was trying to complain to the Almighty. Then the Almighty now God said, Samuel, hearken to their voice. Give them their king. They are tired of your children because they don't want to remain carnal again. Allow the Holy Spirit to lead them. They have not wronged you. They've only wronged me. I'm the only one that has the infantry to what? To complain. Not you. Hallelujah. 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 You are in church today. Ẹ tún fèpè sórí ara yín. Psalm 72 from 10. Ó ní àwọn ọ̀tá ìjọ yìí. Wọ́n tún láyà láti ṣépè fún ọmọ ọba. Wọ́n láyà láti ṣépè fún kábíyèsí. Wọ́n láyà láti ṣépè fún ọmọ ìjọ àtàdénà. Ó ní àwọn ọ̀tá ìjọ tá a wà nù èyí. Lórí tọ́sọ̀ lórí gbogbo ọmọ ọ̀ṣọ́fà. Àwọn ọ̀tá ìjọ yìí yóò la erùpẹ̀ ilẹ̀. Ṣé o kì í ṣọ̀tá ìjọ ṣá? Èèyàn mélòó ló wàásù fún lọ́sẹ̀ yìí? Èèyàn mélòó ló tẹ̀lé ẹ débi lónìí? Ṣé ìyàwó ẹ gbọ́dọ̀ sí ẹ lẹ́nu? Ṣé ẹgbẹ́ ẹ ló fẹ́? Gáàbù olówó láàrin wa tìyàwó ẹ. Èèyàn burúkú. Ó ṣe fẹ́ gbẹ́ ẹ kó bó ṣe máa wojú ẹ. Hallelujah. Allow the Holy Spirit to take the preeminence. Because they told the man in the book of 1 Samuel 8 and 9, only by adventure the prophet may come. He only comes once in a year. It is only the Holy Spirit that will lead us aright today. Then when he was talking to him, he said the man is around. He said, when we get to the prophet, what are we going to give to him? When last have you given to the prophets? Wale, don't be too serious. When last have you àbí àwọn tó bá kóṣù wá too much of stubbornness? tẹ bá bólùṣọ́ kó gòkè àwọn ará àta ni o àwọn tó wá wà láyìíká ojú wa máa ṣẹ́jú. Begin to blame. Báwo ni ìtọ́jú fẹ́ jẹ́ ju 12? Kí làwọn ọ̀dọ́ ń ṣe ń bí? Kí làwọn ṣe ń bí ń sè? Àbá wọ́n fẹ́ rí wọn pa pààrọ̀ ni. Ṣé òṣìṣẹ́ Olúwa ni àbí òṣìṣẹ́ ara ẹ? Hallelujah. Then the man now said, when he approached the prophet, he said, Saul, the son of Kish, the candidate that got missing 3 days ago,